Gbogbo àlejò tí ń bá ń dé, kí wọ́n sá máa wọlé, ká sì máa jókòó bó bá ṣe gbà. Ọlọ́run ló tóbi jùlọ. Ọláwọ̀ akọ́bàwọ̀ mi kú ní kẹ̀bírì. Kò sí títóbi kan táàfì wọn tọ́lọ́run wò. Wọ̀lẹ́mi yẹ kó láwọn kúfù wọn áhà. Kò séèyàn kátà lè fi wé ọlọ́run. Kò séèyàn kátà lè fi kọrẹ létí bọ́lọ́run ti rí àbí bọ́lọ́run ti jẹ́. Lẹ́yìn ọlọ́run àfọlọ́run. Lẹ́yìn ọba ọba a máa jẹ. Lẹ́yìn olówó olówó a máa bẹ. Lẹ́yìn ọlọ́rọ̀ ọlọ́rọ̀ a máa bẹ. Ṣùgbọ́n lẹ́yìn ọlọ́run àfọlọ́run. Ẹni ọba máa wí pé ọlọ́run ló tóbi jùlọ ẹgbẹ́ Allahu Akbar. Ẹja wi tara tẹ̀mí tẹ̀mí kápẹ́ Allahu Akbar kabira. Ojú àwọn ọ̀rẹ́ mi pé síbi púpọ̀ lónìí. Ọláwọ̀ Adébárù. Diego Prince Fuad Ọlọ́tọ̀. Ọláwọ̀ Adébárù. Ọláwọ̀ Adébárù iná dé náà máa dé. Ọya ẹjọ́kọ̀ọ́ ẹjọ́kọ̀ọ́. Bisimilahi rahmani rahim. Ọya ẹyọ. Ẹ jẹ́ kí gbogbo wa sọ pé a'udhu billahi min ash-shaytan ar-rajim. A'udhu billahi min ash-shaytan ar-rajim. Bisimilahi rahmani rahim. Bisimilahi rahmani rahim. Gbogbo ẹni tó bá dẹ́kun lọ́wọ́ ṣẹ́gun fún òun nìkan ni kó wí o. Ẹ jẹ́ pé a'udhu billahi min ash-shaytan ar-rajim. A'udhu billahi min ash-shaytan ar-rajim. Bisimilahi rahmani rahim. Bisimilahi rahmani rahim. Okùn ẹ̀kan nínú gbólóhùn tó lágbára jù. Èyàn fi ń ṣẹ́ ogun ẹ̀mí òkòkò tí fi ń ṣẹ́gun ìṣùnú. Ẹni ọba fẹ́kọ́lọ́ ń ṣẹ́gun fún òun láṣẹ délẹ̀. Ẹ dábàá ẹjẹ́ àfarabalẹ̀ káwí pé a'udhu billahi min ash-shaytan ar-rajim. A'udhu billahi min ash-shaytan ar-rajim. Bismillahi rahman rahim. Bismillahi rahman rahim. Allahumma salli ala sayyidina Muhammad. Ẹjẹ́ tún wí pé Allahumma salli ala sayyidina Muhammad. Allahumma salli ala sayyidina Muhammad. Ẹjẹ́ wí kápẹ́ Allahumma salli ala sayyidina Muhammad. Allahumma salli ala sayyidina Muhammad. Alhamdulillah. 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 Alhamdulillah rabbi alalamin. Alhamdulillah rabbi alalamin. Lábẹ́ ẹgbẹ́ gbogbo owó farabalẹ̀. Mo kí gbogbo àwọn àfáà wa, àwọn ìmáàmù wa, àwọn aláṣàláṣù ládùúgbò yìí. Tí ọmọ ìyá wa tèmi tọ́pẹ́ small doctor tó pè yí tẹ dáhùn ẹ̀ṣẹ̀. Níwò yíyè sí bí eré bí àwàdà ni mo sọ pé kálukú kí wọ́n wá àdúgbò ẹgbẹ́ ó pè yí ẹ̀sìn dáwà lóhùn. A ti dá Ramadan lecture yílẹ̀ fún small doctor pẹ́lẹ̀ kẹfà láńṣe lónìí.
only for about the most people. Olorun mo je ki adamu ba lai lai atawana. Amen. Mo ti ni gbogbo ohun ati gbogbo eyin afa mi, gbogbo eyin afa mi lagege oki. Baba de bi se si se la se. Mo ro yin gbogbo ko te ba wa papa julo odo. E ma fi igba odo yin, e ma fi lokan tori un ta ba lo ni igba odo, imo eye. Asiko odo la sere sugbon e ma jere o pe yin lo. Asiko odo la sako e ma je ka ko o pe yin lo. Gbogbo te ba fe se nile aye yin e ma jade tan o. So doctor orire to ni iwo lo ni, mama lo ni, baba lo ni. Gbogbo awon egbon re awon te to se awon ni won lorire to ni. Inu mi dun pe gbogbo nkan to ba fe se o ma gbe wa sibi to ti jide. E koko lo fi eleyan se ko. Won ni eni temi Olorun pa sore mu fun. Fali yep down bi nafsi. Ko ni Olorun pa sore fun o. Fali yep down bi nafsi. Wa an baiti. Won ni ore yen koko fi wulo fura re. Ko si fi wulo fa awon ara ile awon ara adugo re. So doctor, ibi o bade yi o le ma lo se o ta se yi ni Lekki. O le ma lo se ni Koyi. O lo le ma lo se Labuja. Olorun pe o debe ti gbogbo wa yo si dawo. Sugbon wa n pe wa sile yi gege bi ogo agege. Ogo ta ba se gbogbo yi e jade tan. Gbogbo wa la mo pe iku ni agbara. Gbogbo wa la si mo wi pe ko seni ti ku opa ti o ni koko deru ba. Torí pé gbogbo ìran ọkú ní kọ́ máa ń jágbe mẹ́ni tí ọba pa. Kí gbogbo pa ni yóò ké mọ. Nífà tí òkú mi yọ ahán, nífà tí òkú mi yí àbẹ́tí tọ̀, torí ikú ké mọ́ ni. Àwọn sàkàràtù náà, àwọn èròjà tí kú mú lọ́wọ́, inú ẹ̀ ni ẹ̀rù bíbà wà. Ẹ̀yin ní kọ́lẹ́kọ̀ọ́ ẹ máa jáde tán, gbogbo wa la mọ̀ pé ikú ní agbára. Ikú wa fẹ́ lọ pa ìkan nínú àwọn ànábì Ọlọ́run níjọ kan. Ànábì Ọlọ́run kan jẹ́ Musa alayhisalatu wassalam. Ọjọ́ tí ikú fẹ́ lọ pa ànábì Musa, ikú wa wò wípé ànábì ni Moses, prophet ni. Má jẹ́ kémi ọ lọ nílọ ikú gangan. Ẹ jẹ́ kí n fi pọ́n lé. Màlẹ́kà kú lápèjúwe ọwá wọ kàfta. Màlẹ́kà kú lápèjúwe ọwá lọ ṣe irú àwọn yìí tí a ní kẹta yẹn ó gbé sódú. Màlẹ́kà kú ọwá wọ Tommy Hilfiger bàtà, ọwọ́ Fendi, ọwọ́ Gucci, ọwọ́ Louis Vuitton bàtà. Mo jẹ́ kí n jáde tán bí ikú ẹ̀wọ̀ ọmọ bàbá ànábì. Màlẹ́kà kú wa lọ ọ̀dọ̀ ànábì Musa bí ọmọ ìgboro bí yọ̀bẹ̀yọ̀bẹ̀. Ọwá dọ́dọ̀ ọmọ òṣìṣì ìwọ ọkú tó yọ sí ìyàtẹ́rù ọgbà. Ọwá rárá lọ jẹ́jẹ́. Ọwá sọ̀rọ̀ sí Musa létí pé èmi ni kú o. Mo ní kí wá pa yín ṣùgbọ́n mi ò fẹ́ wá tán. Ṣé rí ànábì Musa sún sẹ́yìn owó ìkú báyìí ó gbé gbàgbé fún ni wá. Àkọsílẹ̀ sọ pé Musa sì strong. Etí kan tó gba ikú ojú ikú yọ ni. Bárabárabárabára ikú bá yí ipòlẹ̀ kan náà. Ọkọ ọ̀padà síbi tó ti wá. Ikú wá fẹsẹ̀ padà wá ní padà wá bó ṣe tó. Ànábì Musa wá sọ̀rọ̀ ńlá fún bóyá máa mú mi lọ, bóyá máa mú mi lọ, bóyá máa mú mi lọ. Ibi tí Ọlọ́run bá gbé ọ sí tó ọ̀bá jáde tó wà jẹ ìyá. So doctor, ọ̀jáde tán. Ìjáde tán yẹn ló jẹ́ kí joko yọ ọmọ rí báyìí. Ọ̀ paramọ́, ọ̀ àwọ̀dà, ọ̀ fake ẹ̀, ọ̀ trick ẹ̀. Ọ̀jáde tán. Torí gbogbo ẹ̀dá tí ọba jáde tán. Bí Moses ṣe gba etí ikú tójú ẹ̀ yọ, tó ọba gbọ́ pé kò máa lò ẹgbà lọ́wọ́ ẹ̀, ipò ẹ ní ipò rẹ wọ́n fi wọ́lẹ̀ níjọ kan. Àfẹ̀yí kí Adékúnlé sọ dọ̀pọ̀ tèmi tọpẹ́. Gbogbo ẹ̀yìn àlejò wa jàkàjàkà níjókòó. Látòrí bàbá wa dájọ́ fẹ̀kẹ́ ẹ̀fẹ̀ gbẹ́kẹ̀gbẹ́lẹ̀ kan kí n tó dìde. Bàbá wa Nancy Oti. Ọlọ́run ní jẹ́ ìjákulẹ̀ láíláí. Muhammad Saheed ìbílẹ̀. Muhammadu Saheed ìbílẹ̀ Osadoluwa.
olu alogbo se asele da akole ti pe eyi ni fe leyi ko mo pe eyan laye odo te ba nu ti o ba tu e tu possible mi e tulu sugbon te da ba fowo lere pa wa o sare mo awo pe ejuma awo se kankan mo odo na lo ti ku won o ti sin le saidi bile tó bá gbé olówó lónìí ọlọ́run fi yín sínú wọn tó bá gbé onítẹríba lónìí ọlọ́run fi yín sínú wọn gbogbo tí wọn bá gbà lọ́wọ́ ẹ̀dá láyé kèsè tiẹ̀ tẹ́ ẹ bá wọlé níjọ́ tẹ́ ẹ gbé gbà òṣèlú ọlọ́run lè má sọ̀rọ̀ tó ṣe fún yín lónìí mọ́ tí wọn bá yẹ̀yìn jẹ́ ń jọ fún ó dìbò kó kó fẹ́ lómi bí wọn bá ṣe irú bí ọlọ́run fi di yín lé lónìí ẹ̀ lè ẹni ọlọ́wọ́ olè mú kò tí lè da kò sì ní da ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́ pé mọ́ mu wa mọ́ fàwọn afẹ́ni tí ó mu wa ewé mẹ egbò mẹ ìsì ń jẹ ṣùgbọ́n kádàrá sábà kádàrá lẹ ń lò ìgbìyànjú gbọ́ báyìí ni màá ṣe ọlọ́run lẹ ń lò ìgbìyànjú gbọ́ ẹni bíbí àwọn tó sì lẹ́sìn ni wọ́n bí yín àwọn tó bí yín fayé wọn kírun ni tí bá rí báyìí lónìí iṣẹ́ ọlọ́run ní ọ̀nà tí ń gbà ṣiṣẹ́ rẹ̀ muhammad sa'id ìbílẹ̀ kò sáré olúwa olúwa tẹ́ ẹ sáàdì yẹn ò ní jẹ́ ayé kulẹ̀ láíláí amen ẹyẹ ò ní sàásù ẹyẹ ń jẹ ẹyẹ mú àwọn alámú yàrá ìlàtọ́ ìfọ́kọ̀ ọ̀hún ẹsẹ̀ mi ò kún kí n máa káàkì káàkì ṣùgbọ́n àbúrò ẹ̀bẹ̀ ní ọmọlúwa bìnrin wa mo lọ ọ̀rọ̀ yìí mo sì bá a nísòro lọ̀rọ̀ ẹ dákun bẹ́ẹ̀ bá wọ̀ tún tẹ wò sí gbogbo ohun tẹ bá ní ẹ fi ṣe lọ́wọ́ ẹ lọ́ọ́ di òkú ọlọ́run mú o ẹ lọ́ọ́ di òkú ọlọ́run mú o tí wọ́n bá ní kọ́lọ́wọ́ kẹyìn lónìí o ní kíkẹ tárísì kí ọlọ́run ṣe dáadáa fún àbú ẹbẹ ọlọ́run sì fún àbú ẹbẹ ló kọ níbi ẹgbálẹ̀ ayédèrónì téèyàn bá rántí láti ṣíwọ́ kó tó jẹun tó bá jẹun tán kó ṣíwọ́ gbogbo wa là ń làágùn ṣùgbọ́n ọlọ́run fún ẹ̀yìn náà kìtẹ́ fi ń nù ohun tí ń jẹ́ ìbò àṣírí nù ẹni ọlọ́run bá bo ìdí ẹsẹ̀ rẹ̀ kó ń lọ ọlọ́run fẹ́ràn gbogbo onísọkúsọ ẹnà mẹsẹ nu yín ó bá ti dá fẹyàn láyé àbúrẹbẹ àròyé bẹrẹ ni ẹjọ bẹrẹ ni àwọn tí wọn rí bẹyàn ṣe rí tí wọn là wọn wà máa pèyàn ló kọkọkọ àbúrẹbẹ èèyàn ni láwùjọ wa lónìí pàápàá jùlọ láàrin àwọn ọ̀dọ́ ọlọ́run dá yín dáadáa ẹ sì níṣẹ́ rẹ lọ́wọ́ ẹ̀ntalẹ̀ ẹ̀ntalẹ̀ ohun tó tún sọ ẹ̀yìn àti ìbílẹ̀ di ìkan náà dédé nù ọ̀rẹ́ jọ̀rẹ́ ìwájọ̀ wà ní jọ̀rẹ́ tọ̀rẹ́ o bá a ti rí ẹni méjèèjì papọ̀ ní èmi amagbọ̀ a kú oríire ti rolls royce ọba ọkọ̀ bàbá débi ọ̀rọ̀ amọ̀sọ́ prince fuad ọlọ́tọ̀ ọlọ́tọ̀ gbáfẹ́ púpọ̀ ó sì lẹ́sìn ẹlòmíì máa gbáfẹ́ tí wọn ò ní lẹ́sìn fuad ọlọ́tọ̀ gbáfẹ́ ó sì lẹ́sìn ó sì níbẹ̀rù ọlọ́run wọ́n sì fẹ́ràn ìyàwó wọn tẹ́wọ̀n pé ó fẹ́ràn ìyàwó ẹ̀ ọlọ́tọ̀ ohun tí ó délẹ̀ tí
sion koda mo ba yan olorun ni joseph amen ola la haula wala quwwata illa billahi al aliyyi sb abdul rashid okwefa ebi mi eje mi ore mi okwefa e ti lu mi ndu olorun le ko die mo se si amen ile ku irota fida afa la won oba la won oloye la won eni re sirki sirki gena awa jakajaka to wole baba yi mi lo ti wole le kan bisma kilo ko re mi gbogbo yi le to wole papo ni sin e tele gbogbo yi wole papo ni olorun he to de pelu agbe be gbogbo yi le sori le amen olorun ni da dara yin o wa ki olorin esin wa ori omi iseda yi o ni gbagbode amen mama papa to bi small doctor to yan la gbogbo eyin arab lady aro weti turo ge gbogbo yin mo fe nu awon afa wa ki e je loju oko se du kele re wo le ba iko re ana ma ko wallahu kini je ise re good deed ise re kini je ise re wa bal ihsan kini je dada moro wa mo si be wa pelu oruko olohun e ja duni ma dada o al jazaul ihsan illa al ihsan akoko ko si dada kan laye ti o ba ti je tolorun gbogbo ara to le nko omo fi le aye da ti o ba ti je pe ohun fi si olorun o se dada ki yo ko le ko kase ko ni yash ko ni plane ko ni jet ti o ba ti je wi pe ohun fi si olorun o fi mo olorun o se dada rara malaika joko siwaju anabi muhammad sallallahu alaihi wasallam iwa bi anabi pe omul ihsan kini je dada kini je ki yo mo se dada o se olohun al ihsan e ri ohun tin je dada ga anta budalla ka annaka tarahu fa in lam takun tarahu fa innahu yarawaka angeli so pe ohun tin je dada lodo olohun anta budalla ka annaka tarahu ohun ni ke ma joseph olohun bi gba pe ri ayin lam takun tarahu fa innahu yarawaka te ba ti e ri olohun olohun ri yi ohun ko da de le se laye ki se mo to ki se le kiko o ohun ni ki record yin o da lodo olohun kini wa mu record be ni da lodo olohun ohun ni ke yo josi fun gbogbo en ti o ba ni josi ko ba je ko ohun lo ni gbogbo nigeria yi ko ni kankan itosi olohun ohun da pa mani takon lo mani takon wa eni yo to ba ni ipayo olohun asha ko wiya mani takon lo olubaye mo ki yin gbogbo ori entertainment mani takon lo eni yo to ba ni ipayo olohun ti so ohun ti se ti so iwa ti hu nitori tolohun mani takon lo eni o be ipayo olohun asha ko wiya yóò di alágbára torí gbogbo ẹni ọbẹ ti lè dọrẹ ọlọrun ohun tí ó mọ bàálẹrù ọlọrun gbé kúrò níwájú ẹ àlá iná àwòrán àlá làákọ́wò fún àlẹ yẹn ẹni ọbẹ ti lè pààyàn ọlọrun aṣàkọwé yà ọlọrun sọ ọdà alágbára arábìnrin kan bẹ arúgbó ni arúgbó ni arábìnrin yìí ọwọ́ akọ ilé adodo ilé adodo ilé koríko bi ilé àwọn fúlàní ìjọ náà ọkọlé adodo ilé tó wá kọ yìí wà lẹgbẹẹ palasi ọba ọba àlú òun wá fẹ́ sayẹyẹ kóun joyè ó gbé iye ọdún kan ọba àlú wá ní kí wọ́n bá òun rìnọ́fẹ́tì palasi by the time tí wọ́n rìnọ́fẹ́tì palasi ilé arúgbó ilé koríko tó wà lẹgbẹẹ palasi yẹn ọwọ́ wa obvious pé ilé yóò dá lẹ́gbẹ̀ẹ́ palasi ṣùgbọ́n arúgbó tí ń jọ́sìn fọlọ́hún ló nílé gbogbo ọ̀rọ̀ ọba máa ń sọ lánì kábíyèsí bá ní pẹ̀lú ṣé ilé yìí wà ń bẹ̀ tẹ́lẹ̀ wọ́n lọ́wọ́ àbẹ̀ mọ́tò tiẹ̀ náà wà ń bẹ̀ ọ́ fáìn
iwo lo fe ko ro mu para re to n lo pe ka mu ni segbe Rolls Royce Olorun ke wo na ojo to ti fi ti e won te lo mi ni banu te pa ko se ni kana mo se fu afen jo ba ke to moto mo e ti aye re mo to ti e na ni esi sugbon jo to ba ti lo gbe si e ke LX 600 o ni ro lo pe ha ha emi ni mo wa lo golf gbogbo wa ni ya pataki ṣùgbọ́n a fẹ́ akọ̀ kìíní yẹn ó jura wọn lọ tí wọ́n bá tí wọ́n fi tiẹ̀ wọ́n tẹnìkan wò yóò wá dàbí gbà pé tiẹ̀ ọ̀dà rárá kò sì sẹ́ni olúwa ò ṣe fún abẹ́jọ́ wa pé tòun tó àkọ́kọ́ bẹ̀ ni pé alikọ̀nà atú kanzu ńlá yẹ fúnra ẹ lọ ní tẹlọ́rùn ọ̀rọ̀dá bí máa ń kọ́ sọ́mọ láwù lákàtẹ́kùn agnanas ohun tí ọlọ́run bá ṣe fún yẹn ẹjọ́ tó yín yóò tó yín ẹ wá máa wá sí i ṣùgbọ́n ẹ ní máa wo tẹni tó jù yín lọ àdísì kan ní ẹ bá wo àwọn tó wà níwájú yín o tẹ ẹ bá wo àwọn tó wà níwájú yín ẹ ní mo rí ọlọ́run ẹ bá wo àwọn èèyàn tẹ ẹ jù lọ tẹ ẹ bá wo èèyàn tó wà lẹ́yìn yín ẹ máa dúpẹ́ pé àṣé èèyàn ní yín kábíyèsí má pàṣẹ pé irú lé jákujàku yìí mi ò fẹ́ rí láàfin ni wọ́n ní ìyá tó ní òsín lé kábíyèsí ní kíkọ́ kàmí àtòwọn àpòhùn gan bá bẹ ń lé ẹ̀dá náà sùn wọn. Àwọn ẹ̀ṣọ́ Yorùbá ní ẹni ọ̀ràn ní sẹ́là abẹ́rù àìbẹ̀rù ẹni tá a jẹ fún wọ́n bá kíná bọ́ lé ìyá yìí gbogbo ẹrù ẹ̀ wọ́n dáná sùn ìyá yìí ó sì sílé ẹ má gbàgbé ohun tí ń sọ fún yín o mọ̀ ní tẹ́kọ̀ọ́bà aṣàkọ̀wé ìyá kọ́ bí jẹ́ olùkáyọ̀ ọlọ́run ojú ọba lọ nígbà tí ayé ó dé látọjà kúlé wọn ti wó gbogbo ilé rẹ wọn dáná sun wọn ti dá koríko nù ìyá yìí gan tó ń wá ilé rẹ kò rí bẹẹ gbà mí ilé òun dá ẹnìkan bá dá lọ gbogbo èèyàn ẹ lè ṣe kẹ mọ nírú wọn ládùúgbò ọba mako ọgbọ o ti wọlé o ìyá yìí sì jẹni tí sí lọ ó ní kùránì nínú ilé wọn ó ní tẹ̀kí wọn ó ní ohun tí fi ń sẹ́lọ́wọ̀n ó ní wọ́n wó ilé wọn kò lówó tí ó fi jà kò lágbára tí ó fi bá ọba àlújà ọba tó ba lórí ohun gbogbo ìyá yìí bá gbó sókè pé wọ́n lọ́wọ́ ìlànà àkóhùn fàkẹ́yìnfà á ń tà agbó pé mi ò sílé èmi lọ ọjà tí wọ́n fi wọlé níbo ni wọ́n lọ́wọ́ wá sí wọn ló sílé ni ìlànà àkóhùn fàkẹ́yìnfà á ń tà èmi ò sílé nu ìwọ kọ́ ó sì mọ̀ kó wọn ò ní nǹkan mi ìyàtọ̀ sílé yìí wọ́n ní alábìrin náà gbójú sókè omi lérò lójú ẹ̀ wọ́n ní kí omi tí èèyàn ó tó bọ́lẹ̀ ọlọ́run ní abu ilayi jibirilu ìwọ mọ̀lẹ́ka jibirilu dìde níbi tó wà nísìn kí omi tí èèyàn ó tó kalẹ̀ àtọ́pa àti ohun tó ní jẹ́ kí ilẹ̀ ẹ̀ ó gbé wọn mi. ẹ wo dísà ti bẹ láàrin omi ojú sílẹ̀ kómi ojú kómi ojú ni ó tó kalẹ̀ ìjì kankanjà ni àti ilé ọba àtọba tí ń bẹ ń lé ìjì ó sì gbé gbogbo wọn ó sì tójú wọn dé. kí lọ sọ obìnrin yìí lágbára kò mú nǹkan mí mọ lọ́wọ́ oríire ò sí fún ọgọ́ ọba gbàkọ́ lọ́wọ́ bẹ́ẹ̀ oríire ò sí fún ọgọ́ ọba máa sí ọlọ́wọ́ torí pé mọ̀ ní tọkọ̀lá aṣọ̀kọ̀wé ìyá ṣe bí alágbára lọ fẹ́ jẹ́ kọ́ọ̀bẹ́ ti lè páyọ̀ ọlọ́wọ́ ó di alágbára. Hadisi Alayi Muhammad iṣẹ́ eré pọ̀ iṣẹ́ eré ọ̀sápamọ́ síbi owó nìkan ṣe mọ̀ pé kí wọ́n gbèyàn síbi ìyàwó kéèyàn lọ iṣẹ́ eré ṣe mọ̀ kéèyàn gbà ládá ẹ dámilo ẹlòmí ọmọ pé mi ò lówó mi ò ní kankan mo wọ̀ rí iṣẹ́ olóore ọ̀sápamọ́ síbi owó nìkan olúwa mi ti sọ fún yáyọ lẹsìn àwọn tẹkùnlá wọkú lùkọ́ lẹ ṣètì ìdá olúwa ní apáyà mi wọkú lùkọ́ lẹ ṣètì ìdá ẹ má sọ̀rọ̀ rere ẹ má múnú àwọn èèyàn dùn tẹ bá sọ̀rọ̀ rere lásán ọ̀rọ̀ rere ló ń sọ o ṣépè fún yàn o pé kò ní da abẹ́ nìkan kú lùkọ́ lẹ ṣètì ìdá ẹ má sọ̀rọ̀ rere tẹ bá ti sọ ọ̀rọ̀ rere lẹ́nu kẹ má wo retí bẹ́ẹ̀ màá máa bá yín tún ṣe ẹ máa gba ládá torí pẹ́ sọ̀rọ̀ rí lẹ́nu ò lówó ọ̀lọ́rọ̀ rí kí lọ́ọ́ bẹ́ẹ̀ fi ṣe lọ́wọ́ hadisi alẹ́ muhammad ọkọ̀ alẹ́ kọ́. iná adamasunubi nàlá.
ولا وني إن عظم الذنوب إلا الله وني من ويسيتو قتلو لون رجل تزوج امرأة إذا كنت تجد سيو أوان كاكاوا قاتوا نمين يولو سي إلو ستوكوي أوان كاكاوا أوتوني وا نمين يولو سي إلو ستوكوي وني من ويسيتي ما فاسي نتلو دولون رجل تزوج امرأة Falama kada ajata o. Wala mo biri ohun wa fe mi bale pe amore ni ti o fe mi. Wala mo okunrin to pe nigba ko ba sase ko tan. Mine a to la ba. Lo ba ja we bule o pe ko lu e mo. Wa za ba be ma de a. Woni ka ki o bi ba fe fi abi ka fe obi tori ba fe ba si aida. Ki o si ma paro pe mo ni fe re ni. Mo ni fe re ni. Mo ni fe re ni. Ko wa debe tan ko wa rara yo so kini ola ko ori inu ese to buru lodo olohun okan lo se ri oda ke yo jade tan koda to ba je bi ese ju ke yo wa tun mu iro ma ese iro tele o ba ese ni ese ko wa ni ke yo fe yan latara ni fere tani oji si ko to fe ninu okunrin ti si odo lonu kuda ko ti je pe o fe sile suppose ki promise go for kabale won ninu ese to le rodo olohun ni ke o be for kabale o ti so fa awon mami for kabale o ti fe je so awon dadi kuda won like awon okunrin pa lo ni si to awon ya awon obi ore re ni lati mumi ti ti bere o si mo wa ara wa o re meji o ti wa te se pe ma pe ni si owo so to go se mama yẹ́nà ọ̀gá àkàbí wọ́n ní gbogbo ẹni tí máa ń ṣe ilé yìí tó bá níṣẹ́ eré tó ga lọ́dọ̀ ọlọ́run ìtì ń bàjẹ́ fúnra ẹ̀. wọ́n jù lọ ìta mọ́lá rọ̀jù lọ àtìkò mẹ́ ìjánu wọn bá bí ó jẹ́ àti ọ̀nà òfin òlùlá ìṣọ́lọ́gbà ọ̀rẹ́ ọ̀sán lámọ̀ sọ́dọ̀tọ̀ gbogbo ẹ̀yìn tẹ̀ ṣe gbajúmọ̀ mo rọ yín ẹ lọ ṣe gbajúmọ yín pẹlú ìbẹwò ọlọrun inú mi dùn ojú gbogbo yín ló pè yìí owó ìmọ amúyàn ṣe ọlọrun ni o ó dé yàn ó máa ṣe ọlọrun yẹn bíbá pé yàn ń ṣeré gbogbo kò tẹ bá wà ìbílẹ àti gbogbo àwọn tó níbi yín bẹẹ pé obìnrin sì wọn pè yín tí wọn bá pè yẹn má dá ọ lóhùn tí wọn bá pè yín ẹ má dá ọ. Ọlọ́dọ̀ tí wọ́n bá ṣẹ́jú sí yẹn gbójú. Àfàmì. Ìgbà dájú kò mú ọkọ̀ ààwù. Fọ́lì ojú kò rìn sàn ká ọ̀rọ̀ láwọ̀ o. Olúwa mi ní bẹ́ẹ̀nìkan bá fẹ́ ṣe oríire. Olúwa mi ní bẹ́ẹ̀nìkan ló yín bá fẹ́ ṣe nǹkan dáadáa. Tẹ́nìkan ló yín bá ṣe kan rẹ ọ fẹ́ ṣe ìyàwó ọ fẹ́ so igi ọ fẹ́ ṣe ìnáwó ọ fẹ́ ṣe wà nímọ̀ wọ́n ní tí wọ́n bá pè yín ẹ dákọ̀ ẹ dáhùn ẹ máa báwọn èèyàn ṣe ọlọ́dọ̀ kéwù àfààní. Ọyẹ òun sọdá pé àìsàn rúru. Ọyẹ òun sọdá pé àìsàn rúru. Wà á ọlọ́dọ̀ ọlọ́run ní dúró tì í. Obìnrin lè máa ṣe tínú ọlọ́wọ́n máa dùn sí i. Ẹ̀yin lè bi wípé kí ni iṣẹ́ rẹ? Ẹlòmíì rò pé bàbá ti fún ìyàwó oúnjẹ nìkan ni iṣẹ́ rẹ rárá. Ìbílẹ̀ á ṣàdúrà láìpẹ́ yìí o. Ẹ̀yin ìyàwó obìnrin àti pàápàá jùlọ ẹ̀yìn ọ̀dọ́. Ànábì Mùhàmmad sàlọ́láhu àdìyẹ̀wò. Ó ní nínú iṣẹ́ oore tẹ́yìn obìnrin lè ṣe tí ó dùn mọ́ ọlọ́run. Kọ́ ìrún sọ̀dá àfi àìsàrò. Òun ni wípé ọkùnrin tó bá fẹ́ fẹ́ yín ẹ mọ̀ pé bùkátà tí ó jù lọ ẹ mọ̀ pè lé lọ. Ànábì ní sàdá kí tọ́ da jù àìsàràwù. Wẹ́dì tọ́ da jù àìsàràwù. Máréjì tọ́ da jù àìsàràwù. Nìkáwù tọ́ da jù àìsàràwù. Ó ní ìgbéyàwó tọ́ da jù. Òun nìgbéyàwó tẹ̀ jẹ́ kí ọkọ yín lọ jẹ gbèsè torí wọ́n fẹ́ fẹ́ yín.
wọn lóbìnrin tó bá ní ṣèbí ṣéun tó ní náà ni ó ti da ẹja ṣéun tá a ṣe wọn ní lọ́dọ̀ ọlọ́run ó sì bọ́ sí ààyè ẹnire inú rẹ lè má pé ó lè jẹ́ pé kó o múlé ayé rọrùn fún ọkọ rẹ ló fi wà ní jẹ́nà àwẹ̀ rẹ lè má pé ṣùgbọ́n ṣe ọlọ́run ní nìka àwùjọ dáa jù òun ni kéèyàn má fi bíìlì pa ẹni tó fẹ́ fẹ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin lónìí ti torí owó àti torí ayé ojú kòkòrò ẹni tí ó fẹ́ wọn tí wọ́n jọ kúrò dàgbà tí wọ́n jọ soríire torí owó tó kúkìyà ẹlòmíì ti tara rẹ̀ lọ́pọ̀ ohun ayé ayé ni ọba lọ kẹ́yìn obìnrin ó lè bọ́ sípò ẹni rẹ lọ́dọ̀ ọlọ́run wọ́n lẹ́yìn ọ̀dọ́ obìnrin tẹ ẹ bá ti rẹ́ni tó fẹ́ fẹ́ yín wọ́n ní ẹ má jẹ́ kí lísì ó kùn kọjá ẹ̀mí ẹni ọfẹ́ fẹ́ yín ga torí lísì ìyàwó mi ó kùn ju iye ọdún tí ọkọ ìyàwó kan fẹ́ lò láyé lọ nígbà tá a bá kọ item 90 ọdún mélòó gan ẹ lọkọ ìyàwó fẹ́ lò láyé ìṣó àfàmì. Sábà ló ń dùn fún ìpìlẹ̀ ojú rí. A ṣàdúrà ní sílá rẹ̀ 20. Yosalu lọ́kà máa ń dùn sọ̀lẹ̀ ọ̀yẹ́ súnmọ́ àbúrò bẹ̀. Responsible husband. Responsible husband. Ó lè máa ṣe sàárà tí ó ju owó lọ láì nílò. Téèyàn bá jẹ́ responsible husband, responsible father. Ó lè máa ṣe sàárà ju àwọn ọlọ́run lè máa kọ sàárà tí ó pọ̀ ju tí ó pọ̀ fún ju èyí tí Dangote ṣe lọ. Adani Muhammad. Sábà lọ́dọ̀kọ́rù mi ojú. Èmi ni máa yọ̀ǹda àbí fúnra yín o ìbílẹ̀. Adani Joko àtàwọn sàhábà. Àwọn sàhábà wá rí pé àwọn kan ní owó lọ́wọ́ wọ́n ń fowó pèsè dá wọ́n ń fowó ṣe dáadáa. Àwọn sàhábà yẹn tí wọ́n lówó wọ́n wá ní sàhábà nílẹ̀. Sábà lọ́dọ̀kọ́rù àwọn sàábé ní ìwà nẹ́bì àwọn tó lówó bí ìbílẹ̀ aláìwọ pàṣípà wọ́ndà àjọ ọmọ abẹ́mí lọ́dọọdún ni kúmúrátọ́ rẹ̀ mi lọ́nu ẹ̀yìn náà ti wá jọ ìwà lọ́dún ìyàdọ́ máa ṣe lọ́dọọdún ni o ẹ ti jọ ìwà o anẹ́bì jókòó àtàwọn sàábé tí ò lówó àwọn sàábé tí ò lówó wọ́n ní ìwà nẹ́bì gbogbo ládá làwọn olówó ti kó lọ. Wọ́n ní àwọn olówó yìí àwa kírun àwọn kí. Wọ́n yẹ súnmọ́ náà ká máa nà súnmọ́. À ń gbàwẹ̀ àwọn náà ń gbàwẹ̀. Wọ́n yẹ dọ̀sọ̀ dàkú náà bí fòtò ní àbẹ́ wa ni. Ṣùgbọ́n àwọn tó rówó ṣe sàárà àwa ò rówó ṣe sàárà àwa ò rówó fáwọn èèyàn ló jẹ àwọn owó múnú àwọn èèyàn dùn. Ọ̀la. Àdébí bá sọ fún wọn pé. Àwọn ilé sọ́kọ́ni já lọ́la ọ̀la kó má dàsọ̀ dàbò náà. Adébí ni àìmọye ọ̀nà lọ́lọ́run ti ṣe bẹ́ẹ̀ iná lẹ́ ń gbà ṣe sàárà. Iná bí kò lè dá síbi àti ìsọ̀dàpọ̀ tán. Wọ́n ní wọ́n tó lówó tó ọba ṣe ṣùgbọ́n là ọlọ́run ó gbèsè kò sádàkà fún ọ. Wọ̀kúnrún tẹ̀kíbí àti ìsọ̀dàpọ̀ tán. Tẹ̀kíbí láti fi àlà ẹgbẹ́ lọ́wọ́ tóbi àlà ẹ̀dá kọ́kànlẹ̀ fún yín bí ẹni ó fi rose rush tọrẹ fún ìmá. Ọdún lè dàrú mi ìdàtí ń sọ àdàpàtà. Gbogbo ọpẹ tẹ ẹ bá dún fọlọ́run wọn kọ́kànlẹ̀ ní kọ́kànlẹ̀ pé ṣe sàárà. Ọdún lè dàrú mi ìdàtí ń sọ àdàpàtà. Gbogbo ìlànà ìlànà láwùjọ tẹ ẹ bá ṣe wọn kọ́kànlẹ̀ pé ṣe sàárà. Ọlọ́run mi máa rúfin ń sọ àdàpàtà. Kẹ́ ẹ máa ọba lówó tí ń bá ń báyàwó rẹ̀ ṣàṣepọ̀ dáadáa èmi ọlọ́wọ́ máa kọ́ kalẹ̀ bí ẹni pé fi mílíọ̀n ṣe sàárà. Ẹ lọ túnra mú o. Ànábì ni ọkùnrin ọba lówó sádàkà rẹ̀
tasbihu timase subhanallah timase la ilaha illallah timase alhamdulillah timase won ma fi ko sara fun bo ba tun wa ni ya wa la lilile tin ba ba sase ko dada every in and out won ma ko ka le biba pe to re million subhan eni oba lo se pelu ale fajili du kulla wahidi minhu ma yatajalida oni beni okun iyawo yi opolopo eni oni iyawo le loni o ti su okunrin mi ko baba iyawo re sasepo eja sororo fun rawa opolopo okunrin mi ojojumo olawon ti ri nita iyawo ile re yo mo wo bi miro oni fowo kan losun kan oni fowo kan losun beji o buru okunrin ti ma se be ala ni re iyawo re di bo te ba sumara yin o le je ko te se te wa je nanu olo ma fe tori as much them man say ni lada yan po yi te ba si se ta woni bo pe ni o ba se si le yo kan fajili du ku la wa ide mi ni o ba mi ya ta jenda en na woni 100 blada en o ba se meji ko je pa 200 en o ba se meta yo je pa 300 en o ba se me wa yo je pa 1000 en o ba se 100 yo je pa 1 million ki ba se ko ko lati le yo ali ya sha du asaba u ma to ifa to ile ni mo mi ni na oluwa mi ni so fun yin pe ani be ba ba ya wo le re sasebo ti ko ko le re sasebo yo ma gbadada ta sugbo be ya be mo bi kan sasebo ta akokuri kan ni ta alqur'ani ni fajili du wahidi yini umami ya tajelda ene ni koka wani wa 100 blala ene oba se sila meji 200 meta 300 mete 700 mewa 1000 20 2000 neba jale tuso mba wubu eje dobu ti o mo wu ti olohun o mo fi ba pa ida re re abada anya mo ko mo lawu ida bi ko mo ro yi ala ra ko lo ise ti me wa pa sa du anisi la ta sa da ta na bi sa da ko ti ba ga ja bi sa da ko ti ko da bi di sa ri ki ẹni tí mo fẹ́ kà ní sinai nípa mú mi àbúrò bẹ ìbílẹ̀ ajínẹsẹ̀ alájẹ orí ọdún olùgbàyè ọkọ ẹ̀fà gbogbo ẹ̀yẹ ọ̀rẹ́ ìbùtẹ́ tó ìrótà fídà ológun ọmọ small doctor olúwa mi ní kí n sọ fún yín pé kì í ṣe gbogbo ọrẹ ló ní ládàá o kì í ṣe gbogbo ọrẹ lọ́dọ́dọ̀ ọlọ́run ṣùgbọ́n kì í ṣe gbogbo ọrẹ ló wẹ̀sì mo rọ̀ wá àwọn èèyàn kan wà tẹ́yìn ọmọ rí tàbá ìgbé irú àwọn ọmọ eléyìí kí la fẹ́ ṣe fún wọn èèyàn lè mú nínú àwọn ọmọ ta tí ó sì dọmọ inú ilé èèyàn lè mú ọmọ aláìní tí ó sì dọmọ tó rí ànábì muhammad. Bẹ́lẹ̀ láta sọ́dẹ̀ ọ̀fọ́nà bí sọ̀dà kò sí. Wọ́n lọ jáde ọfẹ́ lọ ṣe sàárá. Fọ́fọ́jà bí sọ̀dà kò sí. Fọ̀dọ̀ àlá. Wọ́n lọ wá gbé owó tó fẹ́ fi tọrẹ. Fí ẹni sàárì kí. Wọ́n nígbà tí ó gbé owó náà tí ó lọ fi tọrẹ, wọ́n ní sàárà tóun fẹ́ lọ ṣe àbúrò bẹ̀. Wọ́n ní ẹni tí ó fún lówó, wọ́n lẹ́ni náà jẹ́ olè. Olè sam tí ń gbé bọ́ ti pa yẹn. Well,
ba tun tun ta ara mi se lo la ku ri ba tun pe owo o fe fi tore won nigba ti o tun pe owo ti o fi tore alazade ati alazade ati oloso lo tun ro pe owo fun baba la la ro ma la ga le amo du alazade ati olorun o se un lo to oloso tin gbe se lo n po owo fun olorun o se o la da sada ta na mi sada pe ti won lo ba tun fe tore n to mi fa ara ja bi sada pe ti o ma ja de pelu owo to fe fi tore fa ara bi adi ga ni Aya Olorun wa so fun pe amba soda ba tuka ala sarege Olorun ni o ri owo re to po sowo le tin jale tin paya fala allahu yastaifa sarebati ni to ti emi o le to gbowo fun yen ni to tin tin jale ko riru owo be ni owo re to po si lowo ojo to gba ni o ti jale mo wa amzani yati oloso to wo re bo si lowo fala la ta saifa allah ko si sara to pe nijo mi owo te da si mo sara si e kan le wu awon mo ti o ni yakesa e le wu awon mo ti o ni yakesa nu won o le ku oni street e yi ti bi kan moro e ka tewo ni pe won ni lodun kan obirin kan be o le ba okunrin mewa sun lojumo won ni obirin si baba kan na lo bi ikeji re tohun na jo obirin won ni bi eyan ba fi owo sinu sokoto to ba wo bayi afi bi erekere yoyo ni won ni kini iwa ko ba no je be le obi won baba kan na lo bi o le baba kan na lo bi baba wa ka omo ni pelu aye olohun wa yi o wa lo pa oludari esin alasejo na gbe gba mi o wa en ko wa lo pe yen ni so le fa mo yi tore olohun fo tore akuku bi bu ti o tore won ni oludari jo na wa wo tun won ni be nu awon tin tele to san ogun se bo wa le olo wa le eyi te ni sin sin na da won olohun lele aso yigi re fun lagbondoko Allah won ni jo ti won so igi bayi so doko imbo abu ibe se ni kan awe e so ba ngbo ba ngbo si ibe ni won ba fa yi tin se si na fun sangun sangun won ni to ba wole we bayi yo ka mo be to ba wole busu yo ka mo be to ba to jade yo ka mo be bi ma jade lo yo te won ni bo wa pa nu wa bi kini ile ni o ka won lara tele lo n fi se isekuse o ba da se kuse nwo ẹni wọn ni wọn máa jalè wọn bá fẹ fọlọwọ tó bá jí owó gbé lábẹ pílò pé kò wọn pa mọ lábẹ bẹẹdì owó tó ju iye tó jí gbé lọ ní òní lábẹ bẹẹdì tó bá tún gbé tábẹ bẹẹdì tó ní kò wọn gbé sínú kọbọọdù owó tó ju iye yẹn lọ ní ọpàpàdé nu kọbọọdù báyìí torí owó yìí tí ọkọ náà lòún fi ń ja olè àwọn kankan wà kò ní ìdí àdúrà kánsẹlì àwọn kankan wà kò ní ìdí àdúrà mọnítọrìn àwọn kankan wà kò ní ìdí àdúrà coordination àti cooperation la need ẹ mójútó léyìn ẹ mójútó àwọn ọmọ yẹn ẹ mójútó àwọn ọkọ ẹ mójútó àwọn àyà tẹ ẹ bá ṣe àmójútó bẹẹ gbogbo wa lásòrí ni ẹ tẹwọ́ ká ṣàdúrà ìyàwó àkán bèrè bèrè nísìnyí nígbà tá à ń sọ̀rọ̀ wọ́n ní obìnrin tí ọba wa lọ́kọ̀ọ́kọ́ nígbà tá a ní tálùkùránì lẹ́ni tó bá ṣe sìn náà yóò jẹ gba 100. ṣe ìbéèrè tí wọ́n béèrè yẹn lọ́kọ̀ gbogbo ẹ̀yin obìnrin ni wọ́n fi béèrè rẹ̀ ẹ̀ dáhùn o ẹ tẹ́wọ́ ẹ̀dá ṣàdúrà. látà wa méjèèjì síwájú ọlọ́run kájà níyàn. ẹni tí ọba lọ́kọ̀ kọ́lọ̀ lọ́kọ̀ ẹ̀sìn lọ sọ bẹ́ẹ̀ wọ́n wá lẹ́ni tí ọba wa lọ́kọ̀ tí ọba rárá gbé ohun tí wọ́n wí fún wa nú àwọn ìkáyà ẹ̀sìn ni wípé ẹnìyàn máa gbààwẹ̀
ohun tí súnmọ ìdágbé ẹsì ń wí ọlọ́kan máa gbàwẹ̀ ó lè gbàwẹ̀ lọ́lọ́kan. ọ̀rọ̀ ọlọ́run yìí ṣe ń gbọ́dọ̀ dùn létí tọrọ fìlì ni wọ́n sọ pé àdúnyá sí nínú lùmọ́ mímu ọ̀jẹ́ láti lè ká fìlì náà wọ́n lè ẹ̀rí ayé ẹ̀wọ̀n nífẹ̀ẹ́ ní wọ́n bá lóun tọ́lọ́gbọ́ torí òfin wà tó dé ọ́ gbogbo àwọn tó bẹ́ lọ́kọ̀ọ́ tí wèé lọ́kọ̀ọ́ ọlọ́run ṣe rọrùn. amiina. sá ma àbíọ́mọ gba lọ́tà láàrin ó balẹ̀ ní o. ẹ̀jẹ̀ wọn ìjà ìgbàgbọ́ ìjà ìgbàgbọ́ ìjẹ́ mi ọ̀sán ìgbà fún yín. àbúrò tí ìkáyà ẹ̀ sí ń tètè mú. àtọ̀ wà mí léèjì. ọ̀rọ̀ tí wọ́n béèrè yẹn ìṣeré ọ̀pọ̀lọpọ̀ obìnrin lónìí fẹ́ lọ́kọ̀ ara ẹ̀ sì ṣòkúta kódà àwọn oúnjẹ kọ́wà tá à ń jẹ lónìí ó ń jí ṣáwà kalẹ̀ àwọn kan kọ́wà tá à mú ó ń jí pleasure huge ó ń jí kalẹ̀ lára ìyá bí ayé ti polúkú mọ́sùn ẹ̀yin tẹ́ lọ́kọ̀ ẹ̀ lápẹ̀ tìwámú gan tìwámú torí bí ẹsẹ̀ ọkùnrin bẹ́ẹ̀ kọ́ tàbá yìí ẹ̀rọ lọ. ẹ̀tì àwọn ọmọ yìí lára ìgboro ti dàrú àwọn obìnrin kan wà ní sùn wọn máa sọ pé táwọn bá rí ọkùnrin tó fi òkà sọwọ inú àwọn máa dùn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti tọ̀nà ṣẹ̀dá ẹ̀tẹ́wọ́ ẹ̀jẹ̀ wọn ṣàdúrà kí bàbá tó fẹ́ kọ ní ó lè kọ ní bàfọ́ àkì kí oníkálukọ́ tẹ́wọ́. àtẹwọ méjèèjì. ọyọọya àti sàáyì ẹ̀tẹwọ́. àdáni àbásanta bá fẹ́ fọ́lọ́. gbogbo ohun tó níkálukú bá fẹ́ kọ́ sọ fọ́lọ́ àfọ́ àwọn abdulkadir adédọ́rọ́ ẹ̀yàwó orí nísìn kọ̀fọ́lá wá kí àfọ́ àwọn abdulkadir alifalaki. ọyá kankọ ẹ̀sùn tẹ ẹ bá fẹ́ fún ọ lọ kólé gòkè báyìí bẹẹ ti ń dà ní ẹ̀rọ ẹ̀dàpọ̀ ẹ̀ bá fojú rẹ wo sọ́dọ̀tọ̀ ẹ ṣàdúrà fún ìpè tó mọ̀ ṣe níṣe tí ọba ṣeun tí ń ṣe yẹ nìkan ò lè mú kì í sọ̀nà tiẹ̀ wàlá ọkàn fẹ́rẹ́ẹ̀ sí lára mi bí bàbá mi àfa mi àwa náà dákẹ́ ní ilẹ̀ tẹ́ ẹ̀ bá ṣeun tẹ́ ẹ̀ ṣe yẹ kúrẹ́ kò sẹ́ni tí ó pe òṣè dà kódà ń bẹ́nu àwọn ọmọ wa síta ṣe èyí tí kankan lè má ti wúlò fóun rí ṣùgbọ́n tí ọmọ wúlò fáwọn ìyá tí wọ́n tọ́ àwọn pè tọ́ wá ṣùgbọ́n pẹ̀lú ògbọ́n ọlọ́run ẹ̀ ní fọlá pìjà. amiina. lẹ́sì ilé small doctor dóná ìkanú àwọn ilé irú ẹ̀ ò ní sẹ́kù lẹ́yìn wa. amiina. ẹ dákun ẹ sàmì dáadáa. amiina. mo tún máa bá a sílẹ̀ mi láìpẹ́. amiina. pẹ̀lú ògbọ́n ọlọ́ba ó ti padà ó ti sẹ̀. èmi náà dẹ̀ fẹ́ sí mọ́sálásí àti ilé kẹ́wù ní oṣù kan lónìí ní may 3rd and may 5th ọjọ́ friday àkọ́kọ́ ní oṣù karùn-ún àtọjọ́ sunday ní oṣù karùn-ún I want to open the mosque and islamic college kọ́lọ́ kò ṣe ní ọ́n àbú ẹ̀bẹ̀ gbogbo aládọ́ àwọn àmì ẹ̀mí ọjọ́ ti sunday ìbílẹ̀ mo ti sọ fún kúlé náà ló fi fi yín ṣe surprise fún mi ń bí lónìí pé katania nù dákùtọ̀ ẹ̀dá rí ọlọ́run small doctor ọlọ́mọdé ọ̀parẹ́. amiina. stadium boy ọlọ́mọdé ọ̀parẹ́. amiina. aláàfin agége ọlọ́mọdé òṣòfò. amiina. ohun tí ó délẹ̀ tí mo kú ara agége àbáwá ara ayé ó fún wa pé bẹ́ẹ̀ wo ẹ̀fọ́ ọmọ yẹn lẹ́jàre ọlọ́run ní yóò sì wà. amiina. wọ́n láàyè àtọ́ bí ọkọ mi sì wà. amiina. ọlọ́run wọ́n láà yàtọ̀ tẹ̀jẹ̀lẹ̀ olórí òní sì wà. ọlọ́run wọ́n la bàbá tó bí ọ ìparun ní bá ọ ọ̀là masha allah ọ̀là ilà àdìyẹ. ẹ bá mi ká alámúnásẹ̀ láka fún small doctor bisimilah ẹ̀rọ mọ́lẹ̀ wáyé alámúnásẹ̀ láka sọ́dọ̀ ọ̀rọ̀ àná akọ̀wúdà alẹ́dẹ̀ akọ̀dọ̀dà warafa ana laka dikira fa ina ma ale ɔsiri yusrɔ ina ma ale ɔsiri yusrɔ. faiza fara tafa sɔn wa ina ɔbi nafa sɔn. ami ɛbɔlɛ abijɛju wa ina. ɔyɛ de owó dìde dúró k'aka fa tiɛ yɔ kan let's have everybody rise on your feet. gbogbo owó dìde dúró. ɛgbɛ tu recite sɔrɔ tó fa tẹ. a sì ka fa tiɛ yɔ gan. ɛfɛ bɛ bá mi se lila mi ka specially.
fún Haji Saheed ìbílẹ̀ àti Abu Eben presidential. Bẹ́sì ọ̀bá pa àwọn àti Abu Eben pọ̀, ọ̀rẹ́ fàyèmí wọn pọ̀. Bẹ́sì ọ̀bá pa wá pọ̀, ojú àánú ọ̀dọ̀ pa wá pọ̀. Níjẹ̀ẹ̀ta tí mo ṣe fẹ́ dé, ọgbà ẹ̀wọ̀n níjẹ̀bú òde ni mo lọ celebrate ẹ̀ pẹ̀lú àwọn inmate. Wọ́n kọrin fún mi, mo kó sáàrin wa jọ ń tó àjìmọ́ra wa. Níbi ọ̀sẹ̀ kan méjì sẹ́yìn, mo kó ẹrù millions lọ sí kirikiri. A lọ bẹ àwọn tó wà bẹ́ẹ̀ wò. Wọ́n lè ṣàdúrà fún mi. Wọ́n ní tí ń bá máa wá ìmọ̀ wá wo àwọn ni wọn ò ní wá wo èmi ń bẹ̀ òkun láàmú. Àdúrà náà ó kún mi lójú bí wọ́n ṣe ṣe o. Wọ́n ní tẹ́ ẹ bá máa wá ẹ máa wó yàn ni o. Wọn ò ní wá wo àlọ́run. Wọ́n jà jù ní gbogbo ọkọ̀ bá o. Bá a ti wà lórí ìlú ìyàfẹ́ Kafatia, síwájú ẹ bá mi ka lílá fi kàn. Haji Saheed ìbílẹ̀ Abu Eben ẹ̀rẹ́ ní báyọ̀ ẹni tẹni àdáwò. Amẹ́nà. Àṣírí yípo ọlọ́run ní túnú lásì o. Amẹ́nà. Ọlọ́run ọ̀wọ́lá Nabi Muhammad sallallahu alayhi wa sallam ìbílẹ̀ àti Abu Eben àárín yìí ò ní dàrú. Amẹ́nà. Ohun tí ọlọ́run ó fi fi yí ṣe páńpẹ́ fúnra yín ọlọ́run ní jọ́sẹ̀. Amẹ́nà. Fi ọ̀rẹ́ mi kí yín Saheed Òṣùpá akọrẹ ọba kò fi kí yín. Mo tún á fi ọ̀rẹ́ mi kí yín Alabi Pasuma. Ó yẹ kí gbogbo wọn jọ àjọmọ́ sí ní àjọ dákìrí ilẹ̀. Lílá bí kan Saheed ìbílẹ̀ ṣe dáadáa báyìí, Abu Eben ṣe dáadáa báyìí, ọlọ́mọ kọjá ìmọ̀ ṣe sí yín. Ara yín lẹ̀ balẹ̀ tẹ́ ẹ bá ti déwájú àwọn àfa, ọlọ́run ní jẹ́ sí wa. Ẹ̀yin méjèèjì ẹ tẹ́wọ́, ẹ má bá wa kà á. Nǹkan mẹ́ta tó bá kún yín lójújù, ẹ̀yin ẹ sáré wí. Bismillahirrahmanirrahim. O ti rí bẹ́ẹ̀ fún yín. Akàfájì àkàlódìgbò àtòkò akàfájì àkàpadà. Lẹ́yìn yẹn Alájà Sáyínsáyín yóò máa da fún yín sí. Fájì alápapọ̀ ẹja àkàlódìgbò. Bismillahi rahmani rahim. Alhamdulilayi rahmani. Ẹ̀bá gẹ́gẹ́ ẹ máa bọ̀. Arrahmani rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siraata al-mustaqim. Siraata al-ladhina an'amta 'alayhim. Ghayri al-maghdubi 'alayhim. Ọyẹ ìjókòó ká Kafatí àkejì. Oore tá a mọ̀ wá lọ ọlọ́run jẹ́ àárín. Oore tí ó tún máa bá wa níbi tá a bá jókòó ẹgbẹ́ mi náà gbága. Ẹnipẹ́ fìdílé gbá o. Oore tí ó tún wá bá wa níbi àbá jókòó sí kátó Kafatí àkàn ìwọ lọ́ọ̀. Oore tẹ́ pé èèyàn ní ọ̀ wá lọ. Àtọ̀ oore tí ọ̀ wá báyàn kò pè ní kọ́lọ́mù òbí ṣe sàárà fún wa. Ọyẹ tó dà ní à Ọlọ́run ní jẹ́ rí ìjákulẹ̀. Ọya ètòrò tẹ bá fẹ́ sọ́dọ̀tọ̀ sáwọn àbúrò ibẹ̀ ti ìbílẹ̀. Ọya Dàníà Alájà Sáyínsáyín. Ẹ máa mú àdúrà tí ń bọ̀. Ẹ bá gẹ́gẹ́. Ẹ Dàníà Olùgbàyè. Owó àdúrà tí ń bá mú bọ̀ sọ́dọ̀tọ̀. Olùmọ̀lù olùkọ́gá ọmọ òkú ọlọ́wọ́ jẹ́ ọmọ. Alájà Sáyínsáyín ẹ̀mọ̀ mọ́wàá tó ayẹ́wọ̀ Alifáàtà. Bismillahi rahmani rahim. Alhamdulilayi rabbil alamin. Arrahmani rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siraata al-mustaqim. Siraata alladhina an'amta 'alayhim. Ghayri al-maghdubi 'alayhim. Wala ad-dallin. Ria Entertainment 50,000 wọ́n láwọn fiṣe wá àdúrà. Tàlógún lẹ́sọ̀ tó mọ́ Alájà Sáyínsáyín. Ṣẹ́ntì ẹ̀rú táwọn àfilẹ̀ ti fún àyíká wọn. Ìbílẹ̀ ẹ̀rọ anáwó wọlé o, ẹ̀náwó wọlé orí o. Àbú Ẹ̀bẹ̀ ẹ̀fọ́ ẹ̀rọ. Ẹ̀yin àbá wa wàrà fa anáwó màkà iná. Ajá bàjá owó ti sọ. Sọ́lọ́ọ̀ọ́ fúnlẹ̀ nàbí ẹ̀rí. Àwọn tó ní
I'm not taking you, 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 I'